Ẹ kú àkókò yìí níbi gbogbo tí ẹ ti ń gbọ́ mi. Ẹ káàárọ̀ o. Mo kí yín láké, mo kí yín lóko, mo kí yín náà wọ́rọ̀ gànga. Mo kí yín níbi tí ilẹ̀ ti mọ́ wa lówùúrọ̀ yìí. Ẹ káàárọ̀ o lẹ́ẹ̀kan sí i. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí, orúkọ mi ò tí ì yí padà. Tèmítọ́pẹ́ Àṣírẹ́wà Ẹ̀dẹ́ náà ni mo sì ń jẹ́, ọmọ wọn ní Akilẹ̀ Ìjẹ̀bú Ilé. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín tí a pàkọlé rẹ̀ ní àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Lọ́kọ̀ọ̀kan ìjèjì la máa mú lọ́sẹ̀ẹ̀sẹ̀ kó ba lè yé wa yékéyéké. À ń ṣe èyí kí a lè mọ bí àṣà wa ṣe dára sí nílẹ̀ adúláwọ̀. Mo sì mọ̀ wípé ẹ máa gbádùn wa bí òyìnbó ti ń gbádùn sìgá. Ètò tòní tí a mú wá fún wa lórí àṣà àti ìṣe Yorùbá ni àwọn òrìṣà ìṣẹ̀ǹbáyé méje tó dilẹ̀ gbogbo àgbáyé mú. Ẹ jẹ́ ká máa mú ní ṣíṣe tẹ̀lé, kẹ̀sì máa bá wa ká lọ. Lákọ̀ọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́ nínú òrìṣà ìṣẹ̀ǹbáyé ni wọ́n ráwọn òrìṣà yìí gẹ́gẹ́ bí Ọlọ́run. Wọ́n gbàgbọ́ wípé àwọn òrìṣà yìí ṣiṣẹ́ pọ̀ fún ara wọn ni. Àmọ́ wọn kì í ṣe kọ́kọ́ náà láti ọ̀dọ̀ Olódùmarè tó rán wá sílé ayé. Pàápàá wọ́n ní ìgbàgbọ́ wípé àwọn òrìṣà yìí dàbí áńgẹ́lì tàbí ìránṣẹ́ Olódùmarè tí àwọn ènìyàn máa ń pè ní ìgbà ìṣòro. Lára àwọn òrìṣà méjì ọ̀hún ni Èṣù, Ògún, Ọbàtálá, Yemọja, Ọ̀ṣun, Ṣàngó àti Ọya tí wọ́n pè ní Ọ̀rúnmìlà. Èṣù. Ní ilẹ̀ Yorùbá, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gbàgbọ́ wípé Èṣù jẹ́ òrìṣà tó lágbára púpọ̀ tó sì jẹ́ ìránṣẹ́ láàárín ayé àti ọ̀run tó fi máa gbede méjì. Èṣù tí à ń sọ yìí ó yàtọ̀ sí Àṣetánì èyí tó wà nínú Báíbù àti Kùránì. Òun sì ni ọ̀kan lára àwọn òrìṣà tó máa ń tọ́ àwọn òkú sọ́nà lẹ́yìn tí wọ́n bá papòdà. Wọ́n gbàgbọ́ wípé Èṣù náà ké pè tí òun bá dàrú tẹ́nìyàn sì ń wá ọ̀nà àbáyọ tàbí ojútùú sí kan tó wọ̀. Bákan náà ni wọ́n rí ẹ̀mí Èṣù gẹ́gẹ́ bí òrìṣà alárékérekè tó ṣeé ṣe kó tan ènìyàn jẹ. Àwọn nǹkan tí wọ́n fi máa ń bọ òrìṣà Èṣù ni àwọn aṣọ pupa àti dúdú tó jọmọ́ òrìṣà yìí, tí wọ́n sì ń lo ata wẹ́wẹ́, tábà mímu àti oúnjẹ gbígbóná láti fi bọ òrìṣà yìí. Òrìṣà kejì tá a tún máa mẹ́nubà ni Ògún. Ògún jẹ́ òrìṣà àkúlẹ̀bọ tí wọ́n gbàgbọ́ wípé òun ni ẹni kejì tó lágbára jùlọ nínú àwọn òrìṣà méje tó kù. Ògún tí gbogbo ènìyàn mọ̀ pẹ̀lú erin ló sì máa ń ṣiṣẹ́ ìwòsàn tó sì jọba lórí gbogbo ohun tí a fi ń dá. Ògún ló tún máa ń bá wa yẹ ọ̀nà nígbà ayé ọjọ́ òun. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ gbàgbọ́ wípé abiyamọ tòótọ́ ni Ògún tó máa ń ṣàtìlẹ́yìn fún ọmọdé àti ìdílé. Òun sì ni wọ́n pè láti búra tàbí rin ìrìn àjò. Wọ́n gbàgbọ́ wípé òrìṣà kan tí kì í sinmi ni Ògún jẹ́ tó sì máa fẹ̀jẹ̀ rẹ̀ bí omi. Bẹ́ẹ̀ ni Ògún òkè máa ń sinmi. Ògún ni wọ́n máa ń pè láyé ìgbà náà táwọn ọdẹ bá fẹ́ lọ sóko àbí wọ́n fẹ́ lọ ojú ogun. Ògún ló máa bá wọn yẹ ọ̀nà. Tí Ògún bá ti lọ láàárọ̀, ó dalẹ́ kó tó padà dé. La fi máa rí wípé alẹ́ nìkan ni wọ́n máa ń bọ Ògún. Àárọ̀, ọ̀sán, ìrọ̀lẹ́, Ògún ò ní sí nílé, ó ti ṣiṣẹ́ lọ, ó ti yẹ ọ̀nà fáwọn èèyàn, ó di alẹ́ kó tó padà wálé wá sí i. Àmọ́ ẹnikẹ́ni tí ẹ̀jẹ̀ bá ń yọ ní ara rẹ̀ kò gbọdọ̀ súnmọ́ ìdí òrìṣà Ògún. Láti bọ Ògún, wọ́n máa ń lo ewé ní ẹ̀bá títì, irin, ẹ̀jẹ̀, àwọn ohun ìjà, ẹran, ògógóró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀kẹta tí a máa ti dáni dúró ni Ọbàtálá. Ọbàtálá jẹ́ ọ̀kan lára àwọn òrìṣà méje tó tutù pẹ̀lú ẹ̀bùn, ìtúsílẹ̀ àti àlàáfíà. Àmọ́ òun ni àwọn olórìṣà gbàgbọ́ wípé ó máa dáwọn ènìyàn tí kò pé, pàápàá àwọn àkàndá ènìyàn. Ọbàtálá ni ó ní sùúrù jùlọ láàárín àwọn ẹ̀mí méje yìí tó sì máa ń ṣe ìjádọ̀ òdodo. Òrìṣà Ọbàtálá yìí fẹ́ràn àwọn ènìyàn tí kì í ṣe alára gbígbóná tí wọ́n sì lè kó ara wọn ní ìjánu. Aṣọ funfun ni a mọ̀ pẹ̀lú Ọbàtálá tó sì máa ń ṣiṣẹ́ ìwòsàn fáwọn tó bá ní àìlera, pàápàá àwọn àkàndá ẹ̀dá. Bẹ́ẹ̀ sì ni Ọbàtálá kì í gbọ́tí kíkan rárá, yàtọ̀ sí omi, mílíkì, ṣúgà, ọ̀gẹ̀dẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi là ó ti mọ dánu dúró. Tó bá di ọjọ́ mẹ́jọ, a ó tẹ̀síwájú láti mọ̀ nípa Yemọja, Ọ̀ṣun, Ọya,
Ṣàngó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó dàbọ̀. Ìpàdé wa dìwọ̀ bí ọjọ́ rọ̀, a tún máa pàdé lọ́jọ́ mẹ́jọ. Ó dànù ẹ̀, ó ti ṣeun tẹ́nu ó jẹ, bébí kì í gbágun dálẹ̀.